Hello, ẹ̀yin tèmi ọdọọdún bí a kú bó ṣe ń lọ ojú òní tì wá o. Èmi náà ni o, olórí Abímbọ́lá yín náà ni o. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. A ní ká wọ́n ní àìsí ń bẹ̀ láì bá ni dá sí i. Mo rí fọ́nrán yìí lórí ẹ̀rọ ayélujára. Màá jẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn tẹ́ bá ti wò. Màá wá ṣàlàyé ọ̀nà mẹ́ta ọ̀nà mẹ́ta ni màá pín sí ni mo máa pín fídíò arábìnrin yìí sí. Ẹ wo, màá jẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yẹn nísìnyí. Ó ń ṣàlàyé, ó ní ọkọ òun mo rò pé bí ẹ rí i pé bí ohun bí mẹ́ta tàbí kó jù bẹ́ẹ̀ yẹn lọ là ń gbọ́, ṣùgbọ́n òun nìkan ni wọ́n fídíò. Arábìnrin ó ń ṣàlàyé ní àmọ́ nǹkan tó ń sọ débẹ̀, ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ làwa obìnrin máa ń bára wa sọ, làákọ̀ máa sọ bíi kínní. Ìgbà míì á fi ṣawẹ́wà, ìgbà míì òdodo ọ̀rọ̀ ló máa jẹ́. Ó sọ pẹ̀lú àmì ìdánilójú, kódà ìgbà tọ́rọ̀ yẹn ká lára tán, ó dìde lórí àga, ó dìde fùúgbà pé ọkọ òun ò lè ṣe. Ó ní láyé ẹnìkan sọ fún pé ó dẹ̀rù pé bàbá Kóredé ò lè ṣe. Ó ní bàbá Kóredé ò lè ṣe pé ṣèbọkọ òun ni òun mọ̀ dáadáa kò lè ṣe. Ó ń jẹ́ kó yé àwọn ọ̀rẹ́ ẹ̀ wípé kápẹ́ńtà ọkọ tòun kò jẹ́ fi yín yọ̀ṣó. Kápẹ́ńtà ọkọ tòun kò jẹ́ fi yín yọ̀ṣó. Ó dẹ̀ ti tẹ̀síwájú, ó sọ, ó ní ẹni yẹn sọ pé ṣé o mọ̀, ṣé bí ọkọ tó fẹ́ òun ni gbàràn mi tí yín náà ṣe wá lè dẹ lẹ́rù. Ọkọ tó fẹ́yàn yẹn ń sọ pé kò tó bẹ́ẹ̀, wọn ò bí dáa. Á jẹ́ pé irú obìnrin yẹn òun ló dá okó fún ọkọ ẹ̀. Òun ló dá okó fún ọkọ ẹ̀. Tàbí ká sọ wípé ní ó ti ní ara ní nǹkan ọmọkùnrin ọkọ ẹ̀. Ó ti engrave orúkọ titi ẹ̀ síbẹ̀. Èmi lágbájá o, làkàṣègbè o. Wọ́n ti akọmọ nílà, wọ́n ti kọ́ sí i. Ó ti sign sórí okó ọkọ ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ rí i pé ó ń sọ pẹ̀lú gbogbo àmì ìdánilójú. Tàbí kó dẹ̀ jẹ́ pé tọ́kọ ẹ̀ bá ti ń jáde, ó ti ní àwọn paper tó máa fi ramp okó ọkọ ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni kò ní lè sọ bẹ́ẹ̀ yẹn níta gbangba. Ó sọ pẹ̀lú gbogbo nǹkan tó wà lára ẹ̀, tó máa ní gbogbo ohun tó wà nínú mi yóò ṣá máa kọrin ayọ̀. Gbogbo tó wà lára mi yóò ṣá máa gbólúwa ga. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ obìnrin yìí. Ojú mẹ́ta tí èmi máa fẹ́ fi wò ó ni wípé, èkíní ni wípé bó ṣe ń sọ níta yìí, tí àwọn ọ̀rẹ́ àwọn tí ń gbìyànjú láti kó já mi lórí ẹ̀, kó dá lẹ́kun. Ó ní rárá. Irú ẹ̀ ó ti jẹ́ kí ògiri ilé wọn, ògiri ìgbéyàwó wọn, ògiri ìdílé wọn ó ti lanu sílẹ̀ fún aláǹgbá, aláyànbẹ́rẹ́, èèrà, ikán kí wọ́n ráyè wọlé síbẹ̀. Nítorí pé fún ara ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ó ti sọ. Wọ́n ti sọ fún pé irọ́ ló pa, ó lóun ò parọ́ sẹ́, nǹkan tó dá òun lójú ni. Ó ti jẹ́ kí àwọn ọ̀rẹ́ gan lè wá wò pé ẹ dúró o. Tí òun ò bá sí láàrin wọn, àwọn ọ̀rẹ́ wá lè wò pé ṣé tòótọ́ náà, ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣì wà tó máa wà loyal sí ìyàwó ẹ̀. Débi wípé ní ìyàwó ẹ̀ ń fi ògún ẹ̀ ó fi gbá orí. Àní ìwọ lọ jẹ́ ká dánra wò.
ẹlòmíì lè sọ pé fúnra rẹ̀ pé òun máa yàn dára òun, ẹ jẹ́ kó ń gbéná wojú bàbá lágbájá náà bóyá kò ní bá òun paná tó ń gbé wọnú tó ń gbé wọ̀dọ̀ ẹ̀, ẹ jẹ́ àjọ dálẹ̀ náà ká máa ṣà á. Ẹ̀sìn yẹn lé ní. Èjì ni wípé àwọn mìíràn bọ́n ṣe wà yẹn kò sí nǹkan tí wọ́n lè sọ nítorí pé wọ́n ti mọ̀ pé ayé ti lu jára, wọ́n ti mọ̀ pé wọ́n máa ka ohùn wọn sílẹ̀ tó jẹ́ pé ní irọ́ pọ́nbélé ni wọ́n ń pa. Irọ́ pọ́nbélé tí ò sódodo ọ̀rọ̀ kankan. Ó lè jẹ́ pé nítorí pé wọ́n wà níta gbangba, ó lè jẹ́ pé irú ẹ̀ gan bó ṣe wà yẹn tẹ́ pé àwọn àlè ọkọ ẹ̀ wọ́n á máa fọwọ́ lalẹ̀ fún nínú ilé ọkọ títí ẹ̀. Ìwọ ló lọ́kọ lóòótọ́, ìwọ lọ́kọ ló fi òrùka sí lọ́wọ́, ṣùgbọ́n àwọn àlè ló ń control ọkọ ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé àwọn àlè níta lá máa control inú ilé. Tó dẹ̀ jẹ́ wípé ní ìyàwó wọn ò bí dá kó má sọ pé o. Tó jẹ́ pé àwọn ọkùnrin kan tó jẹ́ pé níbi tí wọ́n ya kò kíde, wọ́n ti gbé ìyàwó wọn, wọ́n ti gbé lé àlè. Wọ́n gbé ìyàwó wọn báyìí, wọ́n wá gbé ìwọ àlè bí ó bá ṣe wù ẹ́ ni kó ṣe ṣe ìyàwó mi ní wò ó. Bó bá ṣe wọ kò kí ń wò ó, kò kí ń ṣe ẹlẹ́ran rírọ̀ kankan, bó bá ṣe wù ẹ́ ni kó ṣe ṣe. Ẹ rí nígbà míì tó bá pàdé ìyàwó àti àlè nígbà míì gan tó jẹ́ pé ìyàwó ilé ó lè má mọ̀ pálẹ̀ ọkùnrin lágbájá tó bá jọ pàdé lóde, àlè máa jẹ́ kó mọ̀ wípé òun lòun ń dó ọkọ ẹ̀ níta. Tó jẹ́ pé ó máa mọ̀ tí ò dẹ̀ ní lè ṣe kankan. Ṣùgbọ́n tó bá dé tán á máa parọ́. Kíní kan ọkàn òun o, kíní kan kò lè ṣe bẹ́ẹ̀ o. Tó jẹ́ pé irọ́ burúkú, irọ́ òfúùtù fẹ̀tẹ̀ la bá ń bẹ̀. Ẹ̀sìn yẹn ní ṣéǹde ó di méjì. Ẹ̀kẹta ni wípé tó bá jẹ́ pé tòótọ́ bóbìnrin ṣe sọ, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí, tí ò fi gbá kan bọ̀ kan nínú, tó jẹ́ pé ó gba ọkọ ẹ̀ gbọ́ dójú àmì pé ayọ̀ tèmi nìkan ni kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Láìláì tó gbàgbọ́ pé ọkọ òun o bó ṣe ń lọ ó máa ń dijú rìn ní títì ni o, bó ṣe ń lọ o kódà kan gbóbìnrin sẹ́gbẹ̀ẹ́ báyìí kò ní dóbìnrin ọ̀hún o. Á jẹ́ pé irú obìnrin yìí òun gan Ọlọ́run kó ṣàánú fún ni. Nítorí pé tó bá wá lọ ṣẹlẹ̀ ńkọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ obìnrin tó wọ aṣọ omi rẹ́súrẹ́sú yìí, omi green yìí, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńkọ́ tí ọkọ ẹ̀ tó gbọ́ pé tó ń fẹ́ lòmí, ó tiẹ̀ lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ aládùúgbò gan, ó lè jẹ́ ará ilé, ó lè jẹ́ ẹni tó bá ṣiṣẹ́, ó lè jẹ́ àwọn òṣìṣẹ́ lábẹ́ ẹ̀ ló ń dó. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? A rí pé irú nǹkan báyìí ó gba sùúrù gidi nítorí pé irú obìnrin tó bá lọ tí ọkọ ẹ̀ bá jẹ́ àwọn tó ń ṣe ṣìnà gidi gan lójú pọ́nbélé, irú obìnrin yìí k'Ọlọ́run ṣàánú fún ni. Ó lè ní àrùn ọpọlọ gan. Nítorí gbogbo ó ti gbàgbọ́ pátápátá ló gbà ọkọ ẹ̀ gbọ́ pé bàbá alámọ̀rí ò lè ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀ wípé bá ṣe máa ń rínú gba ọ̀rọ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó jẹ́ pé ọkọ ẹ̀ náà dẹ̀ ti mọ̀ wípé ìyàwó òun tí ọ̀nà tí ò ṣáà ní fi jẹ́ kóbìnrin yìí kó má ṣàgbákò kó lè ráyè jókòó kó tọ́jú àwọn ọmọ rẹ̀ ni pé kí ọkọ rẹ̀ tó bá tiẹ̀ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ kó má tiẹ̀ ṣe dérègbèrègbè irú obìnrin nítorí pé irú obìnrin yìí kódà ó lè di aláàbọ̀ ara lójijì. Ṣé àwọn bí brain wa ṣe wà wired, nǹkan tó wà ń bẹ, nǹkan tó a ti kó sọ́pọlọ wa bẹ́ẹ̀ náà la ṣe ló máa tọ́ ìṣiṣẹ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nígbà mìíràn mentally ó máa affect obìnrin, emotionally ó máa break it down nítorí tó ẹ̀ bá gbọ́ pé ọkọ òun yan àlè. Ìwọ bàbá Kóredé tí wọ́n ń pe orúkọ rẹ, kódà wọ́n ń pè ẹ́ síre ni o. Ẹ dákun ìyàwó yìí ẹ má jẹ́ kó di ẹni tó jẹ́ pé ní ó wà pé tí ò tiẹ̀ wá nílé ṣe nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ní jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé ẹ má tiẹ̀ bóyá kẹ́ má tiẹ̀ wulẹ̀ ra wọlé rárá, tàbí tẹ́ bá ra wọlé ẹ yá jẹ́ kó mọ ẹ pọ̀ sókè rajà. Bí fíìmù kan tí mo wò ní ó ti tó bí ọdún bíi 8 báyìí tí mo wo fíìmù náà. Ọmọbìnrin dúdú kan báyìí ló ṣe ará Ìbàdàn ní lady náà, very beautiful lady. Ó ṣe fíìmù yẹn má dùn, mi mọ orúkọ fíìmù yẹn torí mi ò ṣetán láti máa polówó ọjà. Fẹ́mi Adébáyọ̀ ní ọkọ nínú fíìmù yẹn, ìyàwó ẹ̀ ní Ṣọlá Kòsọ́kọ́. Ṣọlá Kòsọ́kọ́ dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ débi gẹ́.
ọkọ náà dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó gbogbo nǹkan tọkùnrin lè fi tẹ obìnrin lọ́rùn ló fi ń tẹ lọ́rùn. ẹ̀yin ọkùnrin míì ẹ ti máa lé ìgbà tẹ́ bá ti yan àwọn àlè tẹ́ yan àwọn àlè tẹ́ lọ́ ń ṣe àṣedànù apẹ̀rẹ̀ àjàṣẹ́ tẹ́ ń gbé kiri, ìyàwó lẹ́yìn náà ti ní gbádùn yín, ẹ dẹ̀ lè ná mẹ́rìírí owó fún àlè yín níta, ìyàwó onú lẹ́yìn gan ó máa rùn pa ní, ó máa rùn pa ní. ẹ ti rí ìyá ẹ ti rọ́mọ Fẹ́mi Adébáyọ̀ ò ṣe bẹ́ẹ̀, ó ń tọ́jú ẹ̀, ó ń ṣe, ó mọ̀. Fẹ́mi Adébáyọ̀ dẹ̀ ní ó ní àlè side chick bẹ́ẹ̀ ṣe ń pè é, ó ní ìyẹn náà dẹ̀ ń tẹ lọ́rùn gidi gan, gbogbo àtọ́ bá ti fẹ́ ló ń dá Fẹ́mi Adébáyọ̀ ló, ìyàwó inú òde kẹrẹ náà nínú ilé, torí nínú fíìmù yẹn wọn ò jẹ́ ká mọ̀ pé wọn ò sọ wípé ní ìyàwó yẹn kò fẹ́ kọkàn fọwọ́kàn, irọ́, bó bá ṣe ń gbé fún ló ń gbà, bó bá ṣe ń gbé fún ló ń gbà, ṣùgbọ́n Fẹ́mi Adébáyọ̀ ó ní ọkọ, ó ní ẹlòmíì tó ń fẹ́ ń tà. ìyàwó yẹn dẹ̀ ti sọ ó máa bóun náà ṣe máa ń sọ ní tó máa búra gadó láti ọjọ́ àwọn ọ̀rẹ́, kò sí nǹkan tó jọ kinní kan. ẹ̀gbọ́n ìyàwó yẹn wá mọ̀ wípé ọkọ ẹ̀ dẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí pé ẹ̀gbọ́n ìyàwó ó ti rí ọkọ àbúrò ẹ̀, ó rí, ó ń gbá mú báyìí rẹ, ó gbá mú ní ọrùn ọwọ́ ni pé àṣé òun jàlùbọ́sà, dákun, ó wá pe ọkọ àbúrò ẹ̀ pé dákun má jẹ́ kí àbúrò òun mọ̀ o, kó torí Ọlọ́run gbogbo bí ó ṣe máa pa á mọ́ tí ò tiẹ̀ ní jẹ́ kó mọ̀, nítorí pé tó bá lọ mọ̀ ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀, nítorí pé ìfẹ́ tó ní sí i ó ní agbára. ìgbà tí ẹ mọ̀ pé nǹkan tí kò sí tó bá yá yóò lù náà ni, ìyàwó ṣá mọ̀, ìgbà tí ìyàwó máa mọ̀ àlè gan ló jẹ́ kí ìyàwó yẹn gan mọ̀. ìyàwó dákú lọ gbọ̀rọ̀gọ̀dọ̀ ni pé ó kú pápátá sílẹ̀ lẹ̀ báyìí, ó kú sílẹ̀ pé tó pẹ́ báyìí pé ìwọ́kẹ̀ níbo ló ti ń bọ̀ tó lókun lọ́rùn, ó kàn mẹ́yìn lélẹ̀ ni kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá obìnrin yẹn padà. nítorí irú nǹkan báyìí ẹ má jẹ́ ká máa ṣe ní pé 100% irọ́ la bá ń bẹ̀ o, irọ́ burúkú. àwọn obìnrin míì náà ń kọ́ tó yẹ pé wọ́n ṣe ń sọ irọ́ náà ni wọ́n ní àwọn tó ń sáfìsì wọn gidi láwọn ìyàwó ilé míì tó dẹ̀ jẹ́ pé ní títí wọ́n wá múra kankan sí tọkọ títí wọn. ẹ wò dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́ tó bá kọjú sí ọ kó tá, tó bá kẹ̀yìn sí ọ kó tá, tó bá kù ọ nìkan kó tẹ́rù ara rẹ pa. ire o, kò ní ju bẹ́ẹ̀ lọ ẹ̀yin tèmi, see you, love you, later.